tẹ̀tẹ̀ múlẹ̀ ṣe kìrìbìtì ó ti dé bóyá sọ máa bí ẹ wá gbọ́ ìdílé èdè tó gbé wá ó tún ti dé. A tún ti dé lónìí ibi tá a sì ń lọ kì í ṣe nǹkan tí ó dàbí oko jẹ tuntun sí yín ẹ ti máa gbọ́ nípa àrá bẹ́ẹ̀ ni àrá ibẹ̀ là ń lọ lónìí. Wọ́n á máa rán àrá sí èèyàn ọ̀nà méjì ló sì gbà wá. Ọ̀nà àkọ́kọ́ ni wípé wọ́n á máa lo àrá láti fi wá nǹkan tó bá sì fi ń wá nǹkan àrá ó lọ wá ẹni tí ó gbé nǹkan náà yóò gbé jáde. Èyí ni ọ̀nà àkọ́kọ́ tá a lè sọ wípé wọ́n gbà rán síyàn. Ọ̀nà kejì ni ẹni tí wọ́n dìídì fẹ́ mú tó jẹ́ alágbára tó sì lọ bẹ̀ wọ́n lọ́wọ́ wípé ẹ bá rán àrá sírú èèyàn báyìí àti rí irú èèyàn náà rí. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ àrá àní gbàgbé Ṣàngó Olúkòso, iná lójú iná lẹ́nu abàkàtà yẹ̀rìyẹ̀rì. Ṣàngó Olúkòso ló ní àrá òní wọ́n sì máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ tí yóò sì rán àrá fún wa. A ní nǹkan tí wọ́n ń pè ní ẹ̀dùn àrá. Ẹ̀dùn àrá ní nǹkan pélébé kan báyìí tí Ṣàngó a máa lò láti fi bá èèyàn jà. Wọ́n ní méjì ni ó sì bọ́ sí. Èyí ni ẹ̀dùn àrá torí pé ó kéré. Òun ni ẹ̀dùn àrá. Lọ́pọ̀ ìgbà tí Ṣàngó bá jà tí wọ́n sì fi àrá bá èèyàn jà, irú ẹ̀dùn àrá yìí iná lẹ́ẹ̀rí níbì kan tí ó wà ńbẹ̀. Èkejì ni oṣé Ṣàngó. Oṣé Ṣàngó a máa tóbi bí ìgbà tí èèyàn mú àáké kékeré lọ́wọ́ ni oṣé Ṣàngó a ṣe máa rí ní tẹ̀sí. Wọ́n méjèèjì náà èròjà Ṣàngó ni láti rí i dájú wípé ó lò ó fún nǹkan tí ó fẹ́ fi ṣe. Èyí dúró ní apá kan. Bí a bá wá rí èèyàn tí ó jí nǹkan gbé tí wọ́n rán àrá sí tí àrá sì parọ́ ẹni bẹ́ẹ̀ tó gbé nǹkan jáde, lọ́nà méjì ni wọ́n lè rán àrá síyàn láti fi gba nǹkan lọ́wọ́ ẹni náà bóyá ó jalè ó lè pa tàbí kí ó má pa á. Irú ẹni tí ó bá pa náà nílẹ̀ Yorùbá a kì í fọwọ́ kàn wọ́n o, torí bẹ́ẹ̀ bá fọwọ́ kàn wọ́n ó léwu púpọ̀ jù. Kí ìdí abájọ tí mo fi sọ wípé ó léwu? A ti rí àwọn ibi tí wọ́n ti fọwọ́ kan ẹni tí àrá pa tó sì jẹ́ pé ẹni tó fọwọ́ kàn òun náà gbẹ́mìí mì. Ẹlòmíì tó fọwọ́ kan ẹni náà wípé ẹ wá dìde ńlẹ̀, irú ẹni bẹ́ẹ̀ náà tó gbẹ́mìí mì. Ìdí abájọ rẹ̀ tá a fi ń ṣe gẹ́gẹ́ bí ìkìlọ̀ pé bó o bá ń lọ níbì kan tó gbọ́ pé àrá pa ẹnìkan wọ́n sùn mọ́ bẹ̀ débi pé ó wòran, nítorí pé àwọn tí ó mọ̀ nípa rẹ̀ nìkan, àwọn oníṣàngó nìkan ni ó lè ṣe àwọn ètùtù tó yẹ láti rí i dájú wípé wọ́n á lè sin irú èèyàn bẹ́ẹ̀ tó sì jẹ́ wípé lẹ́yìn eléyìí iná ni kò ní sí ibi kankan mọ́. Ṣùgbọ́n wọ́n nílò àti pè wọ́n torí pé ẹni tó bá mọ àti dé Olúnàgó wọn ní irú èèyàn bẹ́ẹ̀ náà ni yóò mọ àti lọ rẹ̀. Ìkìlọ̀ tó wà ńbẹ̀ ni wípé má bá wọn dẹ́jà, tó bá wọn sọ wípé kí ni wọ́n ṣe kó o lọ gbé nǹkan. Kódà a rí àwọn ìlú kan tí wọ́n máa ń ṣe ọdún Ṣàngó, pàtàkì inú wọn ní ìlú Ọ̀yọ́ Aláàfin, Òjò Pàṣẹkẹ̀ Mọ́dẹ̀ ọmọ Àtìbà. Ṣé ó ti yé yín báyìí? Ẹ wá gbọ́ o, bí wọ́n bá rán àrá sí èèyàn ó níbì kan tí àrá ẹ̀ tí kì í jà, ibo níbẹ̀ tí àrá kò ti gbọ́dọ̀ jà bó ti wulẹ̀ ọmọ lọ́dọ̀ alágbẹ̀dẹ ni. Torí àjọsọ ọ̀rọ̀ kan ti wà láàrin eléyìí pẹ̀lú àgbẹ̀dẹ àti Ṣàngó Olúkòso fúnra rẹ̀. Torí náà kò sí bó ti wulẹ̀ kan rán àrá sí èèyàn tó bá jẹ́ ilé arọ́ lẹni náà wà tó jẹ́ ọ̀dọ̀ alágbẹ̀dẹ, Ṣàngó kò lè wọbẹ̀ láti bá irú ẹni bẹ́ẹ̀ jà. Ẹni náà wá lè kú òǹbẹ̀ tán o kí Ṣàngó wá ṣèṣe rẹ̀ bí ti ń ṣe. Ṣàngó Olúkòso àyẹ̀rán iná lójú iná lẹ́nu abàkàtà yẹ̀rìyẹ̀rì kò ní bá wa jà òun. Wọ́n lẹ́ni tí Ṣàngó ò tójú ẹ̀ wọlẹ̀ ní ń bá wọn bọ́ba Kòso. Títí ìgbà míì tí a tún máa pàdé, Olúwatóbi Ọládipúpọ̀ lórúkọ mi tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Superlight. Ọmọ para múlẹ̀ ṣe kíjọ mọ́ ọ̀dẹ̀dẹ̀ múlẹ̀ ṣe kìrìbìtì. Òṣùpá lé a ní ògùn àgbolo àjẹlẹ̀ ní ọwọ́ rẹ̀ bá tó ẹjọ́ tún ṣe. Títí ìgbà míì tá a tún pàdé, ó dàbọ̀. Bóyá sọ máa bí ẹ wá gbọ́ ìdílé èdè tó gbé wá ó tún ti dé.